وَلَا تَمُوتُنَّ إِلَّا وَأَنْتُمْ مُسْلِمُونَ يَا أَيُّهَا النَّاسُ اتَّقُوا رَبَّكُمُ الَّذِي خَلَقَكُم مِّن نَّفْسٍ وَاحِدَةٍ وَخَلَقَ مِنْهَا زَوْجَهَا وَبَثَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً وَاتَّقُوا اللَّهَ الَّذِي تَسَاءَلُونَ بِهِ وَالْأَرْحَامَ إِنَّ اللَّهَ كَانَ عَلَيْكُمْ رَقِيبًا يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا اتَّقُوا اللَّهَ وَقُولُوا قَوْلًا سَدِيدًا يُصْلِحْ لَكُمْ أَعْمَالَكُمْ وَيَغْفِرْ لَكُمْ ذُنُوبَكُمْ وَمَنْ يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار إشوكان مسلمي أونان يا غباراوا ني بيكن واو جايوكان امبنا ني يواوا ني بيكن واو شوكان اونا لا غبارو تاو فيلي كا ولاي لاي بعد رحمة الله واري نبي يا قاينو كوسيبا باشي قطو أوليلا مجا نبي كانوا أوا مسلمي أمكو نبي كانوا أوا مكو نبي كانوا أوا مشوكا إجيا يقبري أتيا بكو o na ni o ma pada wa sodo wa olorun fa buku kan wa isokan wa o gbodo je bihablillah gege bi aya ta ke funra wa lose to koja wa atasimu bihablillah jami'a wa la tafarraqu o gbodo je lori eleyi amaja ma muslimi ododo oro kan ta wa gbodo fi pamọ o la fe wa so funra wa leni ododo oro un ni pe awa muslimi o ma pariwo sokan ni yo ma wuwa kenu wa o sokan ni a ma se wa si ka sokan funra ara wa ni a ma le sokan lai lai ipe ko o ìdá ọ̀tá sílẹ̀ kọ́ o ìgbìn ìkórira ara ẹni sẹ́mi ara ẹni òun kọ́ o eléyìí ká establish facts onítúmọ̀ rẹ̀ ẹnu wa ò lè kò láyé nítorí pé àìní kò ẹnu wa yìí ègún ni lórí wa kò sì sọ́gbọ́n kó mọ̀sẹ̀ lórí wa torí pé ẹni tó sọ ń pa wa ẹni tọ́lọ́hun ọba ti júwe wa fún ni tíṣà nẹ́bùwá muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbà wa hadith nẹ́bùwá muhammad tó lálàáfíà wọ́n níjọ́ kan òjíṣẹ́ ńlá nẹ́bùwá muhammad sallallahu alayhi wa sallam ló bá dájú kọ ọlọ́run fẹ́ ṣàdúà ó sì ṣàdúà òun lọ́jọ́ náà ó sì ràdúà òun ṣe ọlọ́run sì gbọ́ àdúrà òun àmọ́ mẹ́ta làdúrà náà ìgbọ́ ọlọ́run ọba ó gbà nú àdúrà wọn wọ̀nyí ọlọ́run ọba gba méjì lọ́wọ́ ànábì ó ní sọ rẹ yọ ọ̀kan tó kù yìí àdá padà rẹ muhammad nígbà ìyẹn kí làdúrà ànábì àkọ́kọ́ ànábì ni olúwa mi mo fẹ́ bẹ̀ ọ́ mo fẹ́ ṣàdúrà lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lórí àwọn àlìhùmọ̀ rẹ yìí ni o
Oni ni Olorun mo fe be o lori awon ale umma mi. O ma pa awon eyan run ngba won ba se o. O si ti pa won kan run ri. Awon to fo mi pare. Awon to fi ategun agan to fi pa won re won be. Awon eni ah toto Allahu Akbar. Awon eni ti Olorun oba kan lo ariwo, won kan ma gba ariwo he. Won ni mo kini pariwo. Ariwo ni si nje kan si mo gan mo bi on duro le. Iye Olorun o ti fi leyin na pa awon eyan run. O wa ni iye Olorun ni anabi wa nbe Olorun ba be. Pe awon ali umma temi ko si gbogbo ntan ba se Olorun dakun mo fi binu re pa won re. Anabi toru adua yi. Olorun ni anabi sori to wi mo gbo mo gba. Idinu ori bi ku ta ndawo lori ile leni ti e ba se padua ta nabi ti se njo na ni ah awa igan ti se ta won tolorun ba parun tolorun ba parun a ti se koja be awon jo lutu e da ku kina se ba kunrin bo kunrin se na ni oju ba na lo in da won jo lutu se nu awa ti se be leni awon alawo funfun wa nse be awon alawo dudu wa na nse be okunrin ti nfe okunrin ni yawo okunrin nfe okunrin loko obirin nfe obirin egbe re niyawo obirin nfe obirin egbe re loko ko de ma je ntan yin awon omo ta awon obi won je muslimi tan lawon bi awon omo na sinu islam won tin ya ruya ku ya tawin awon eyan wa tin belu ebo olorun lu mo yeru e tin wa ma so fun wa lawon omo muslimi ododo ti won ti dige awon ajo kan se ru eleyi olorun ba pa won run amo lo anabi ti be lo pe ri olorun ali umma temi gbogbo ntan ba se dakun won pa won run asiko ti wa ile ni awon obirin ti nso ra won dokunrin okunrin gan ti nso re lobirin lil asafi shadid iroyin kan kan mi ni ibere ose yi abi ko je weekend to se to lo olorun mi daada baba wa na olorun sa ba nsi daada fun won United Kingdom la wa wa lu ibu na wa oro wa koro na wa nso enikan omo muslimi ododo omo obirin wa ni ibi awon obi re mejeji ko de alhamdulillah nitori del baba de egbagbe e yo bo ni la to kede le yo bo gugu e tan yanyan omo na ti wa de po mo ti n balaga o ti n se gugu e injo kan ni ya re kan jawo yara re lojiji ngba ti won ori bayi jama o si ti sora re dokun le ti o ba si mura ko le yo wo je ni baba jade ko ni ase bi ti nde ta ase kan mi ni nse omo bi le o la ni o oni ka luku wa e ja ki sara awon kan won yi ta won ase yi ai mo ya won ali umma kan na se be oluwa ti pa won run sebi Nigeria wa yi na se ba lokunrin to na so re do bi muslimi lo na ma pe ra re ta won afo ni je ku je o tun ma riru won ti won o tun ma pe won so de muslimi muslimi ya lo pe ra re o na si mo re o so re do bi o so re do bi pe bo ba si ri o si mo bi lo ri ti o mura tan yan ba I don't know where she be dey njo ni ngba ti n pawo o wa kawo ti ti o ni iti e le dawo mi ka mo in ti won order awon yen pe dakun e ma wa ba n kawo mo ni e dakun masalasi wo na pe 400 sin re ni te paru owo bayi e ni paru e ki la fe mu laarin yi ni pe gbogbo ta awon ali umma to koja lo se tan fi ri pa awon ati se ama nabi be lo lori ti wa olorun si ni ko ye ku lori wa adua nabi akoko nu olorun ni mo gbo mo gba adua nabi elekeji oni ri olorun leyin to ba pa awon ale o mo mi run awon ota ota islam awon ota won dakun bo ni pa ota o se ni ka won muslimi ale o mo mi olorun ife ka pa apa ota o ka won muslimi olorun ni se yun le ya nabi mo gbo mo si gba mo jan lo nte o di melo ba njama meji tọlọrun gba lọ wa nabi nu se mo pe meta la padu ohun igba nabi o wa te wa du ele keta o ni ri ọlọrun to ku ti mu wa fe ni isin ni pe awon ale umma mi ngba to o ba ti pa won
awon muslimi nu ali umma mi ngba to ba ti je ki pa o ta o ka won ire olohun awon ali umma mi na dakun ma je ki won sira won gbo o ma je ki won se kini jama ma je ki won sira won gbo ba n je kenu won ko kenu won so kan ah olorun ya nabi so ri bi odeun ko si n tojo o koda awon gan la fi ma nara won awon gan la fi ma bara won wi tama in ri be le ni abi o ma ri be idinu la fi ni awa muslimi epe ko egun ni lori wa penu wa o le ko anabi ti se ladua ko to olorun lohun oni gba so baba an se adua le ni bi olorun mo sa je ni wo ko lori ododo e a se ladua ni adua ni o mu awon eyan kan ko ni dodo awon kan imo la ndo ni pe iyi un ja si pe iya pa enu yi a ri bi sa fun o e kele yo de ko so ti e ki to won o de ko so ti e a ri bi ye si o ba ti ma ya pa enu lo on la rin un ba ti ma gbo mara wa on la rin un o le lo bi ma se bi le yoruba ide kan la won afa ti ara won le mo iro sori bi ti le yoruba ti nlo ibe ni nlo ni misro be ni nlo ni egypt be ni nlo ni hausa be ni nlo ni ghana be ni nlo ni kutonu gbogbo agbaye gbogbo agbaye islam koda o ko ni islam nikan gbogbo agbaye omo niyan lenu o ti ko arun ni wa dodo awa muslimi na koda to fi mo saudi arabia ora won kan ma so pe aya won mi ro si ma so bayi awon kan lohun ma se bayi awon kan ni kini yo da awon kan ni yun gan lo ran yan inna lillahi wa inna ilayhi raji'un adawun ni ti wa ba wa ori ti wa o ti se ikan na sahabi annabi wa muhammad sallallahu alaihi wasallam al-irbad ibn sariya oru la annabi se wa si fa won jo kan oni wa si na koja be oni dharo fatimini hal uyun oni bi wa si na koja be de awon eyan omi nda loju won bayi fun ekun wa wajilati minha alqulub okan won eyan gban ni bi ju asi annabi lagbara de jona okan won gban okan won gban bo mi tin daju to bo mi tin dami be lokan gban lokan gban ka annaha maw'izatun wad'i alirbad ibn sariya oni da won observe lara wa si ni pe wa si ta annabi si yi o dabi pe tin dagbere fun wa ko ni se mi ma hajjatul wada'i ni wa si ni ti waye aji ta annabi fi dagbere fa ye pe in wa mi ma ko si wa mi ma leyin re na wa ni tori annabi n ba wa si tin jo bi o ti be ri ah ba mo o se se ko lo laarin wa ama fa ausina ya rasulullah ere o ti se olorun ko to lo dakun a fe ko lawon oro kan to so le ti pe bo ba ti lo tan oro un lawo kan mo ran ti pe e mo gbagbe ku so baye o e mo gbagbe ku so baye ko to oro un lawo mo ran annabi wa n soro le be ti ba won lori yin lo e gboro si won lenu e te lase won o wa wi lo o wi bo ibi a wa lo nipa annabi wa ni e wa gbo o innahu man ya'ish minkum fasayara ikhtilafan kathira annabi ni eteti yin egbo innahu man ya'ish minkum fasayara ikhtilafan kathira annabi ni enikeni to lo nba ni kemi re ogun die ninu yin erakun awon wo la annabi nba wi jona ashabah radwanullahi alayhi àwọn tó lọ ń bá ní kẹ́mi wọn ogún díẹ̀ nínú yín fasayaro tilẹ̀ fanikẹfìrà anabi láwọn yìí ojú wọn ò rí yapa ẹnu tí ó pọ̀ láàrin mùsùlùmí yapa ẹnu tí ó pọ̀ ilé yóò dé yóò sọ tiẹ̀ ilé yóò dé yóò sọ tiẹ̀ ilé yóò dé yóò kọ̀ndẹ́mù ilé ilé yóò dé yóò kọ̀ndẹ́mù ẹ̀ kódà yóò wà mọ̀ yàrá lẹ́nu pé ó sì wá rí báyìí tí a tẹ́bi síkírù ní dé ẹ wà kẹta bá ń tara wa ní ẹ sufi ó wá kọndẹmù àwọn alùsùnà àwọn alùsùnà ó wá kọndẹmù sufi ọ tí ì sọ dáadáa sufi ó mọ kọndẹmù sufi ẹgbẹ rẹ tìjáníyà ó kọndẹmù kọdìníyà kọdìníyà ó kọndẹmù tìjáníyà tọ́tún wá tìjáníyà ó kọndẹmù tìjáníyà kọdìníyà ó kọndẹmù kọdìníyà alùsùnà ó kọndẹmù alùsùnà ẹgbẹ rẹ tẹbùlíìgì ó kọndẹmù tẹbùlíìgì gbọ́ kálukú ó mọ kọndẹmù ara wọn innahu man ya'ish minkum
fasayaro ikhtilafan kathira elore wo dada bi o ba ri ba tin wi elore wo dada eni ke ba won kan ba dajo kan le nisin tinku igba je ba bi je sa eni pe nu ara won na won kan tun yo ni pe won se dada ya pa iru ti denu o ba ti ma wa ya pa inu nu anabi kuta ona ni wahala ti de oni wahala de yapa inu ti bere lawon yapa inu te ti o se mo gbo awon elomi ba yapa inu won de bi pe awon muslimi se pa nwo pe in bi awon eleyi ba ti won de yi won le mo pe awon muslimi won yi so mo ya wa ti ba won kan la npe na awon aljahmiya awon ta npe lawon jahmiya yi awon tun ya ehan na koja be awon ba ti won de bi pe gbogbo daada gbogbo royin to da ta fi mo royin olohun won yo ku laro olohun koda o ko olohun to ma ponle dani fo olohun won lo ko nikan ni je yo aponle niku ke ma po olohun ba ni al hakimu al alimu ke lo bo ni mimo al alimu iro al alimu in je al alimu ni amo ko ni mo la ilaha illallah nbi awon ba ti won ninu o lawon ba islamu se ni se ra won eleyi kafiri ni won awon kan ba ti won de bi pe kini je kodaru awon yi la npe lawon al qadariya bo je pa al qadariya tan ni o si kadara awon afa pe won be awon yi tan ni kadara wa na tan pe ni jaburiya awon afa pa won yo na gba mi na ni al qadariya awon ta sa sori ibu latara kadara awon gba pe ko si tin je kadara o olorun bo kadara nkan kan nigba yan so fun we pe a olorun kadara koda gbogbo ti se laye yi olorun ti mo ko to sele oni iro iro ko mo nkan kan ko to sele eh ewe kan wa jabo ko mo be we ni se n jabo lowo bayi ta wa na mo un igba un na olorun na se se mo pe ewe n jabo aboyun loyun ni jo ni o bimo olorun no mojo ti o bimo injo emi ati e ba gbo po loyun biru ta mo pe a loyun ti bimo o igba un na olorun na se mo pe o loyun bimo awon yu muslimi na mo pe ra won fa ibi an ba ti won denu awon fa ni awon eleyi na ke fe ni lawon eleyi nga an ba ti ba de po olorun bo mo nkankan ko to sele abi ti nkan ni ba to sele ta wa se mo olorun na se mo awon ya pa inu to ti sele ninu o oto wa lawon al khawarij la ilaha illallah awon yu nkan mo gbogun to lori nti won ka ma gbogun ti olori oni ti won awon wa ko ke awon keje o mo lo won bi kan teje le kan ko gbogun yan kefe yin kan ma pa won lo kan pa won lo kan bo lori ja ko emi o keje o mo sa lo bayi igba na ni mo ni ti won se le pe yes a se se islam to lo fi ran wa ni e keje o mo san le a la ma aba e ma ni pe won na wa po laye le ni e ke ti buku ara mo ba dumbu yan kini won se Allahu akbar won tun be dumbu o ma nabi ara muslimi ba won tun wa se bismillah Allahu akbar inna lillahi wa inna ilayhi raji'un ti ba won ti wa na wo masalasi lo nle awusa nbe won ni bi awon eyan tin kitarawi lowo won si gbe bon won si yin gbogbo won lo ko pa won tun se tolorun o innahu man ya'ish minkum fasayaru ikhtilafan kathira be ti ma ri ya pa iru ti o po nu bi kaluko ti ma so ti enu bi kaluko ti ma se ti enu bi kaluko ti ma wi ti enu la fini ba ba se wa si kenu wo ko bo ti ye ka wa la wi o amo reality ni pe ba ti ma ya pa enu lori o ibere to ye kemi ati yin wa bi wa wa nisin ni pe to ati awa na ti jo mo nisin pe ba ti ma ya pa enu lori to se ko ni kaluku o wa ma se ti e ni abi kini mo ran nabi kila nabi ni a se ki lo olohun ni a se abi olohun ata nabi ni to e sa ma ya pa enu kaluku yo ma se ti e eyi un la wa salaye olohun sa fun wa lagbo yi oro re o abinu wa bimanihi wa karamihi wa izihi wa fadli an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala wa shifaa'an min kulli da. الحمد لله والصلاة والسلام على رسول الله وآله ومن والاه
واتبع هدى الى يوم نلقاه وبعد kilo na bayo kilo ye kemi ati yun jo se se rinu awon hadisi ta kaina ibe la nabi ti soro sallallahu alaihi wasallam se ringa nabi ni inna human ya'ish minkum fa sayara ikhtilafan kathira yani ke ni tolorun ba ni kemi ri ogun die ninu yin yo ri ya pa enu to po anabi wa juwe kila se anabi ni fa alaykum bi sunnati wa sunnati al khulafa'i rashidin al mahdiyyin tamassaku biha wa addu 'alayha bin nawajibi anabi ni egbo ti ya pa enu yi ba ti po tele wiele tele wiele tele wiele eyi so yi eyi gba tele danu eyi condemn wiele anabi ni iwon ti fa alaykum bi sunnati in to ku teyin o ma se ni pe eyin sa ma wa kini lana temi anabi ilana temi anabi ni e ma wa ti ogun ba ti so ogun e so ogun e lakun ni gbogbo n te n wi yi e wo la nabi se tama ti ni ah ninu gbogbo ta wa wi o eyi ta nabi se re o iwo ma dare ra mu mo sori ito gbo ta nabi se o ni ki wo ma se eje fun ara ko ju me kan ni e wa ra mo ludi nabi o anja se aba ma ja si o ya se ko ya se ara mu ni alali ni o e to ni e wo ni awon to ni a ma se koda ara awon to da wa ka alba to so pe ko si mo ludi ati to so pe ko sa sa latu ati to so pe ko si su fi yo ba ya la o tun ni e mo ya ka si won yo ba ya la e ka tun fo ya an tun fo bro ya la ya ra wa me in bi abade nu se ba ri bi jade lori e o in to ku ta ba do pe ra pe e wa ninu gbogbo te n wi gan e wo la nabi se se ri bi oro se ri atawon to wa ni a mo se atawon to wa ni a mo se ẹnu wọn wá kò ń bì kan ibi ẹnu wọn kò síhun ó wá jẹ déédéé níta nàbì ṣe ṣe láwọn tán ní àwọn ọmọ ṣèmọ lórí bí wọn bá wá mẹrin wa ó ní ẹ ṣe bá nàbì gbà wẹ níjọ mọndé níjọ mọndé oṣù rẹ ńgbà wọn bí ó ní ẹ torí pé bí òun níjọ náà torí pé bí òdìdẹ níjọ náà torí pé ìjọ náà sì ni wọn bí òun ìjọ náà sì sọ alukura nìkalẹ fún òun sọ látara pa nàbì ti wá náà ti ọjọ bíi ara rẹ níjọ mọndé àwa náà wàá mọṣọ ọjọ bíi rẹ nínú oṣù rọbí wọn lọ awùwàlù sẹni pé wọn rí kan mú wa mọ ipa nàbì gbà wẹ níjọ mọndé ayú ẹkọ àwọn eléyìí náà wàá fèsì pé ìjà wa tán bá wọn ẹ àwa náà tako àwẹ ọjọ mọndé o ngba nabi ti gba ojo monday tori pe won bi o gba ojo monday tori pe gbon dide o gba ojo monday tori pe jo ni won gbon ni yo gbe ohun dide pada leyin ku to ba je be e je ka wa na ka be kan ma gba we ni jo monday se pe bi jo ba pari ni si akan ni ora gbogbo ten ja si mo lo dida mo lo di oda sa nabi gba ojo monday emi no mo gba we ni jo monday ija ta bi jo tan ama se mo ti o ni je kenu o ko meun ti o ni je ka lu ko si ni o ni pe tó bá ti ń di ká mọ gbà wẹjọ monday ká fi sin lọ ọrọ ti ń dọrọ afẹ fèbi panu ó ń mọlúdí sì fẹ jẹ kéèkì sẹni pé ó ti yàtọ̀tọ̀ síra wọn báwọn anabi fèbi panu ìwọ ń jẹ kéèkì anabi fèbi panu níjọ monday monday tó di pé wọn bí ìwọ ń jẹ ìrẹsì àtàmàlà ń bọ̀ lẹ́tí wá jọra yín tí wàá di gbogbo bíi tá a wá ń ya pa inú sí òun ibi ọ̀rọ̀ wà rè o fa aleikum bi sunnati ẹni tó bá fẹ borí bọ tó yóò fẹ sori ibú pẹlú yapa tọrọ yapa ẹnu orí burúkú ni ọlọrun níjà bá wọn ṣe ni o torí gbogbo eléyìí sọ yìí gbogbo ẹ ẹyọ kan péré nítorí ọlọrun ẹ ẹyọ kan péré nítorí ọlọrun ọba nú ẹ ẹyọ kan òun lèmi àti wá fẹ wà nínú wọn tó ẹyọ kan yìí kò wá lè jẹ gbogbo tá à ń rí yìí ká ní ẹyọ kan náà gbogbo ẹ àgbogbo ò lè jẹ ẹyọ kan ọ̀rọ̀ ń takora wọn ọ̀rọ̀ ń lọ bí mẹ́wàá wọ́n ní gbogbo mẹ́wàá àwọn ẹyọ̀kan náà gbogbo ẹ̀ jọmọ mùsùlùmí ọlọ́wọ́ fún wọn alágbọ̀n yọ̀rọ̀ rẹ o tẹ́lẹ̀ gbogbo ń tábà ti ṣe nínú islam ẹja wádìí bóòlà nẹ́bì ti ṣe ẹ àwọn kan wá dé wọn láwọn igbá àwọn lálùsùn náà ẹ ń jẹ wá lálùsùn náà ní kílẹ̀ ní àmọ́ ṣe a ní ẹmọ ṣe báyìí ṣé ànábì ṣe ànábì ṣe àkọọ́lẹ̀ rẹ̀ dà àkọọ́lẹ̀ rẹ̀ rí ìlànà wa nù àwọn kan dé wọn láwọn ní kíní kan ẹ kílẹ̀ ní àmọ́ ṣe a ní ẹmọ ṣe báyìí ṣé ànábì ṣe lóòótọ́ ànábì ò sí àmọ́ kò bẹ̀sì jẹ́ kò bẹ̀sì jẹ́ òun mú nǹkan rẹ lọ
se bi ko baje ni won se mu wa eh ba nabi ba mo pe ko baje ni o gboju olo o ni moju olo yo ti mu nkan re wa njo to muslim wa yo ti fi nkan ni lole njo tin fi islam lole in to ba ile ma nabi wa fi lole njo na owo re ko la ti gba anabi wa mo pe awon kan ko mo be le wa die ke wa die ninu gbese aye o ki mo yin o mo de be ke ma ni pe o so so se ni ama won to ja won sabi ohun yi won keko la ro ohun o se se ke ma ko la ati won la nabi fi wa ni pe ba ti be wa di ngba ya pa inu ba de e won tin ba se e wa ri wa sunnati li khulafa ar-rashidin sunna won ti o ro le de mi awon aro le mi o ar-rashidina awon eni imana al-mahdi yina awon eni t'olohun oba fi mana ilana won e tele anabi ni ta masaku biha e gbala na mu daada koda wa adu alaiha bin nawajib eyin ogan yin e fi di mu ko le mo bo mo yin lowo jama gbogbo yapa inu ta n ri kakiri yi ba ba fe mori bo nbe e ja mo lo wadi kila nabi se kila won sahaba re se kila nabi se kila won sahabi re se alquran wi bayi anabi salaye re bayi àwọn sàábé sì tẹ̀lá lukùn ara ta nábì ẹ̀jẹ̀ káwa náà ká máa tẹ̀lé intabile bọ́nu o sẹ́ni tá a bá dálẹ̀ kó ní kálukú ó máa ṣe tiẹ̀ wí ìròrí kálukú ó máa gbé wá ìròrí ló pọ̀ ìròrí ni so àwọn kan wá ní gbèrò rí kalẹ̀ ká wá ní ròrí tàwọn lẹ́gbọ̀rọ̀ máa tẹ̀lé yapa inú ó máa pọ̀ tùwọ́n tí wọ́n bá ti gbèrò rí tiẹ̀ lẹ̀ àwa náà gbèrò rí ti wálẹ̀ àwọn náà gbèrò rí ti wọ́n lẹ̀ ayin náà gbèrò rí ti yín lẹ̀ kálukú wá gbé tiẹ̀ kalẹ̀ èwo là wá sínú ẹ̀ se pe ba ti po to mosalasi yi nisin bi gomina wa logun state ba wonu yayin wa ko kan adaju ko awa mosalasi yi nikan ni o se pe ke se gbogbo ri la wi ke se gbogbo re ma la wi mo nisin ke se gbogbo ogun state la wi mo nisin ai da be kuta ide awon jabu do ijabu ode ijabu gbo ijabu gba ijabu gbogbo e nta kan wi nisin ke ani gomina wa wonu mosalasi wa yi wa ko wa ni eyin ara mosalasi ahlus sunna lewo oloja o ogun state yi ki le ro po kan ka se nu e ki lu yi o fi da e ma da